3:16. Ọgbọ́n sọ lọ́dún wọ́n, and he gave his only begotten son, that whosoever believeth in him should not perish. Torí pé olórí fẹ́ ara yín tó bẹ̀ gẹ́, ó fọmọ bíbí nìkan ló fún wa, gbogbo ẹni tó bá gbàgbọ́, kó má bàa ṣe gbé, ṣùgbọ́n kò lè níyà nígbàgbọ́, ṣó o ti gbàgbọ́, John 3:16, ó láwọn tó bá gbàgbọ́, àwọn nìkan ni oníṣègbè, ladies and gentlemen, it is real, accept it.